Bàbá pàtàkì, bàbá tó fẹ́ kí àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà kan ní progress adúpẹ́ lọ́wọ́ ẹ̀kọ́ ààrẹ mùsùlùmí ní gbogbo olùdíje UAE. Ṣẹ́tí gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá wa sọ fún wa. Nǹkan ta kàn ní ìdílé kékeré tó wà lọ́wọ́ mi ẹ máa rí lórí bàbá náà. Gbogbo fìlà tó wà lọ́wọ́ mi yìí is $150 for fans. Lábẹ́ aláṣẹ Bílíkì Entertainment pẹ̀lú ẹ̀rẹ́ Mania Phobia àti ní ọmọ yín Azeez Jalabiya àti Ejire Awani olùdásílẹ̀ gbogbo bí bẹ̀bẹ̀ ṣe fẹ́ lọ fún Alhaji Sulaiman Adekunle Malaika. Birthday 45 birthday a máa ṣe káàkiri o from Dubai, London. Àlùfáà wa náà ni a ṣe ìkádà máàmù wa pàtàkì ní gbogbo Dubai. اللهم صل وسلم على سيدنا محمد صلى الله عليه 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 وسلم على سيدنا Ọ̀rọ̀ àwọn ọmọ yìí, máa
So I need to have a little or pass 150 jam. Who will lead the world in Labour of Abawa? Or let me get to Mabulu. You understand? Who will do my judge enjoy it? You might be who could fit in a judge. Scan night, you might be judge. Scan night, you might be judge. And it took go to survive the two go. If I need pass you, oh, they feel I was shaking you, oh, walling you. I do follow everybody, but not any good she, the lady, Mania Pension, and the YouTube entertainment, I tell your money, Abu, Aladi, assist Jalabia, I see a Jew, all I should go better, and they will come packaging, Slamon, Aladi Slamon, I don't play my like her, you know. Gbogbo ẹbẹ yẹn gbogbo eré ẹ máa rí lórí ẹ
there, African restaurant, because I like you, me, sir, you. I like my soft food, sir, look at get you in the African restaurant from Tel Aviv to one flight. What you might put me to a new one day, she understand. I was a little bit of a I'm not going to show you. I'm going to go to the house.
any gifts. Ọjọ́ bi 45 day di abẹ́ṣe ní Dubai. You were surprised when you do go. Nítorí pé ìṣẹ̀lẹ̀ rẹ̀ nínú Dubai. Ẹni pé ìfẹ́ Ọlọ́run lára ẹni àti Jàwádé àti Ọlọ́run Sẹ̀mú Adébílé Màṣẹ́ká. Mo ń ṣèlú nìkan lábẹ́ aláṣẹ Bílíkì Màṣẹ́ká Dínàmù pẹ̀lú ẹ̀rẹ́ Mania. I was a special. Alhamdulillah Rabbil Alamin. E ṣubu adupẹ. Ijebu ala ola ti bu baba Bafia. Adupẹ lọwọ lọ. Nítorí pé wọ́n ní tí ẹ̀dá bá bẹ ti kan, tí wọ́n dẹ̀ mọ̀ pé ó wà bẹ. Nípa ọjọ́ ayẹyẹ tí lọ́wọ́ pọ̀ lọ́nà náà tó inú wá dùn láti gbà wọ́n lálejò. Àwọn àti wọn náà dẹ̀ ti gbẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọ́dì inú wá lè dùn láti pé ọmọ Yorùbá ni a fẹ́ fún ní àwọ́dì gẹ́gẹ́ bí àkọ́kọ́ irú ẹ̀ ní ìlú ènìyàn ló jẹ́ pé wọ́n fẹ́ wá ṣe ọjọ́ mi tí a lè máa fún wọn ní àwọ́dì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. A mọ̀ pé gbogbo àgbáyé náà ni wọ́n máa rí gbogbo nǹkan yìí láti lè gbé ẹgbẹ́ Yorùbá náà lárugẹ àti láti lè gbé ẹgbẹ́ tiwọn náà lárugẹ náà ni gbogbo yìí tá à ń ṣe yìí. Ọjọ́ àpò Ọlọ́run á dẹ̀ mọ̀ ọjọ́ bá wà láyọ̀ àtàlàfíà. Yorùbá fọ̀rọ̀ ìṣọ̀kan ìṣọ̀kan Yorùbá fọ̀rọ̀. Dúpẹ́ lọ́wọ́ lórí ẹgbẹ́ ìgbàgbọ́ alá nígbà tí ń kó àjẹmọ́ ẹgbẹ́ yìí fún ọkọ̀ àbí sí kòtò ìyàwó ìdúgbò sí ìlú àti ní ìgbà àti oríṣiríṣi ọ̀nà gbogbo ètò tó ń lọ́ọ̀gbì bá ṣe ní wọn wọ́n jẹ́ àbẹ̀ ìgbẹ́ yorùbá fọ́rọ̀ wọ́n jẹ́ àbá tilẹ̀ jẹ́ òkè nílùú ìbílẹ̀ wọ́n fi jẹ́ aṣojú ẹgbẹ́ ọmọ yorùbá ní ìlú ní kọ́sílẹ̀ wọ́n bá wọn tún gbogbo àwọn ọmọ wa káàkiri dọ́gbẹ́rẹ́ jẹ níbi tí ọ̀yẹ́ kí lè jẹ́ kó ṣe kí ni àwọn ọ̀rẹ́ wọn jẹ àmàrí balagbọ́rọ̀ náà ìpínlẹ̀ òní ṣòfò ní ẹ̀kọ́ tí dúpẹ́ lọ́wọ́ Aláàjì Jàràbíà ẹ̀rọ àti ìbọn pè ìbọn Jàràbíà nígbà àmọ́ sí lórí kí ni tí ọba wà tó ní bọ̀wọ̀ tó ní respect tí òjò rẹ̀ lójú kó jẹ́ fún wọ́n tí ọba wo lọ tó bá padà ìlọ́wọ́ tó yẹ kó ṣe ó padà sí ẹ̀dí tí àwa ẹgbẹ́ Yorùbá tàbí koríkorí pé ẹni àpọ́nlé ìtaari ìlú yìí tó sì bí àṣà àti ìṣèwà dánilójúmọ́ ó tọ́ kó ń gọ́gbà wọ́ọ̀dù ẹni tó ń gbé bọ̀ ó tọ́ kó ń gọ́gbà wọ́ọ̀dù gbogbo àwọn tó jẹ́ aṣojú ẹ̀ tó jọ pawọ́pọ̀ ó tọ́ káwọn kí ni gbọ́gbà wọ́ọ̀dù kí ni káàkiri àgbáyé la ti ń gbèrò la ti ń gbìmọ̀ pé
aṣawo gbọdọ pa mu ta gbọdọ lọ pe ṣe n gbé aṣa ilẹ yorùbá káàkiri àtọjọ ní gbígbá ọlọrun ní máa gbégi ga a máa ń wá olórun wa ti ń bọ orúkọ máa da o orúkọ máa da o ẹyin àfọ àwa máa dúpẹ lọwọ inú ẹwà aláwọ máa làyíká kí wọn máa tó aṣọ náà lágbọrọ bó ṣe ń forí tó aṣọ náà kó dáa ẹ ìmọ̀ tó ń kọ náà kò ní kú mọ ní lágbọrọ ọlọrun ẹkọ kùránù tó ti kọ tó ń tọ sọ́nà ìbẹ̀rù ọlọ́run tó ń lọ́pọ̀ kò ní kí sí ìlágbọ́rọ̀ ọlọ́run àlùmọ́ yóò máa dojúmọ́ yóò máa rí ṣe o yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ní orílẹ̀ èdè ayé o kò ní bí iṣẹ́ àti mọ́ o ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ a ó máa rí bá. Yorùbá kọ̀rọ̀ sọ̀kan Yorùbá kọ̀rọ̀. A dúpẹ́ fún àwọn ọba àgbàlagbà ọjọ́ pé ọlọ́run tí ó fi dín ìkí wa nínú bàbá rẹ̀ ọbẹ̀ látòrí ààrẹ wa bàbá wa ṣe fi ṣùgbọ́n adéjúmọ̀ bàbá àlùbáríkà ọjọ́ pé ọlọ́run ní kí ó máa darí ẹ̀rù àká ìgbà ó dẹ̀ mọ tí ń kà tí òfo tó pa yorùbá pọ̀ òyìn rẹ nínú òsẹ́yìn kan lù báyìí àwọn lè ṣe àwọn tó sí láàmú náà wọ́n wà wọ́n padà fẹ́ bọ̀ ọ̀fẹ́ náà yìí àwọn tó wá tó kótó wá fi ipò pé ẹ̀yẹ àbálápá náà la fẹ́ ẹ̀yìn náà láti gbé gbogbo yìí kíní láti gbé lọ́wọ́ ẹwà gbé kíní náà ẹwà gbé lé wa lọ́gbọ́tò ẹ̀yìn náà ni kẹ́ ẹ ṣe ẹ̀yìn náà lẹ́jẹ̀ kó lé wa Ọlọ́run náà ló fi ń ṣe ọ̀rọ̀ rẹ̀ ló fi ń ṣe nírọ̀rùn màláìka làwọn bá tẹ̀kọ́ tẹ́lẹ̀ بسم الله الرحمن الرحيم وما من دابة في الأرض إلا على الله يرزقها ومستقرها ومستودعها ومستودعها مبين فإن توكلت على الله وفي ربكما من دابة إلا على ربنا سيأتى إلى ربي على صراط مستقيم الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين I'm not going to be able to do it.
Ọ̀rẹ́ ṣe ń bọ̀, tó bá sọ̀tọ̀ ó pọ̀ màlà, kìlọ̀ wá ń bọ̀, ọjọ́ má kẹ́yìn síbẹ̀.